Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńláyé níbi gbogbo tẹ́ ti ní àǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Àjíǹde ara ó máa jẹ́ fún wa. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé Ọmọewéjẹ́. Tó gẹ́gẹ́ bí ìṣe mi, èyí tí mo mú wá lónìí ni ẹ̀yọ́nú. Ẹ̀yọ́nú tó fi ń tànìyàn lọ́rẹ, tó fi ń ṣíjú àánú wòyàn. Mo ti mú iṣẹ́ yìí wá tẹ́lẹ̀, mo ti mú wá sí inú ìkànnì yìí. Mo tún mú wá pé kí àwọn èèyàn jàǹfààní ẹ̀, pàápàá jùlọ àwọn tán ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Kí làwọn nǹkan tẹ́ máa lọ bá mi wá? Kí làwọn nǹkan èlò rẹ̀? Àwọn èlò náà ò pọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ẹ lọ bá mi wá owó àgánrán. Owó àgánrán tó níye lórí. Iye tó bá wù yín, kò bá jẹ́ 1000, kò bá jẹ́ 500, kò bá jẹ́ 200, kò bá jẹ́ 100 naira. Ṣùgbọ́n ẹ jẹ́ kó jẹ́ èyí tó níye lórí. 1000 ló dáa jù. Ṣùgbọ́n ìwọ̀nba tágbára yín bá ká, bó jẹ́ 500, bó jẹ́ 200. Tó, ẹ wá lọ bá mi wá ẹyin adìẹ ìbílẹ̀ kan tó mọ́ dáadáa. Ìsebẹ̀ àti odidi atare kan. Báwo ni ṣíṣe rẹ̀? Owó àgánrán yìí ẹ tẹ́ sí ìsàlẹ̀ apẹ. Ẹ bu ìsebẹ̀ lé lórí kó pọ̀ díẹ̀. Ẹ wá fi ẹyin adìẹ yìí sí àárín iyọ̀. Tá mọ̀ sí ìsebẹ̀. Ẹ fi odidi atare kan sí lẹ́gbẹ̀ẹ́. Ó di jíjó. Ẹ bá mi jó. Tó bá ti jó, ẹ lọ̀ kó kúná. Lílò rẹ̀, a máa bù sí àtẹ́lẹwọ́ òsì. A ó pe gbólóhùn rẹ̀ sí. Lẹ́yìn náà, a ó dàá sẹ́nu. A ó fi ọtí ṣìnáàpù tẹ̀ ẹ́. Kò jù bẹ́ẹ̀ lọ. Kò jù bẹ́ẹ̀ lọ. A ó pe gbólóhùn rẹ̀ sí nígbà tá a bá dàá sí, tí a bá bù sí àtẹ́lẹwọ́. A ó wí pé ẹnìkan kì í bínú owó kó fi owó dáná. Ẹnìkan kì í bínú ẹyin adìẹ kó fi sọ̀kò sọ́jà. Ẹnìkan kì í bínú iyọ̀ kó jẹ àtẹ́. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, onílé, àlejò. Ọ̀yá, ẹ máa yọ́nú sí èmi Ọláwálé Ọmọewéjẹ́. Ẹ ṣàdúrà sí gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ lò láàárọ̀ kí ẹ tó jáde lọ síbi iṣẹ́ yín. Pẹ̀lú àdúrà, á bára mu. Tó títí dìgbà míì tá ó tún pàdé. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé Ọmọewéjẹ́. Bí mo ṣe máa ń sọ, ẹ mọ́ gbàgbé, ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, kẹ́ follow mi. Ẹ comment ohun tí ò bá yé yín, wọ́n ṣàlàyé. Ẹ share kọ́pọ̀lọpọ̀ ènìyàn jàǹfààní ẹ̀. Ohun tó dá ò sí fún ènìyàn kan. Àti wípé àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. Títí dìgbà míì tá ó pàdé. Ire o.